I saw
Jésus, mon croix la chair. Oh, Jésus, mon croix. Il m'a aidé. Oh, con, parada. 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 Agbara Olorunpo. Agbara Olorunpo. Oh, sorrow. Oh, lana, sorry, oh, oh, di Jericho. Aye agbara la wayi. Ta ba ti lagbara Jesu ko sagbara to ale ni to le to wa rin ajo yi. Agbara Olorun yi po. Olorun to rin lori omi lojo si. O senu eja di banki. O so ina di esi. O dikini ulenu mo ohun lo nso ngbogbo ninu ohun gbogbo lojo gbogbo nika gbogbo ni bi gbogbo lori ohun gbogbo atani amuni gani gani yoni yoni tuni tuni agbara re po ohun to fi sagbara ohun loye mo lo lana sori oko o di eriko ba ti korin iwa ko dawo wa so pe fi ara re han bi alagbara kaye ma ba ro pe olorun mi ko si laye bi ara re han eni ko soro bi alagbara English ni mo fi mo kini ma try lati interpret result lo ma mu lo ma yo insult kuro when there is result then the insult will be removed teyan ba ti ni esi ko ni ni esin mo esi lo ma mu esin kuro o ti wa wa si waju olorun to to pa esin re bayi wa wa so pe ko ta ma ba ro pe olorun mi ko si laye pariwo fi ara re o fi ara re o fi ara ta tori won ti mo e mo olorun clam wa lojojumo lo nlo bo ti ti nlo bo se nlo ti esi ba ti de o ma mu esin kuro ko wa lati so fun e pe esi ti de ninu osu keta yi o ti esi ba ti de sinu alaboyun ko soro mo ta ba ti ri ku wa mo pe esi ti de ani ko ta ma ba ro pe olorun wa ko si laye o ya soro fi ara re o fi ara re o fi ara tori won reti ohun ta ma mu bo lodo baba agba awa de ni baba to to gba ni abiya mo lojo ogun le akomati kaleyin adani ma gba bi eni afuni ma gba je ohun ko ohun ko ba ni ri ki ya tan o ko ba ni ri ke gan tan o olorun to kere titi to finu sele o po o fi gbogbo aye sakoti itise ya to ya ju okunrin lojo ogun le asaju ogun la lo akeyin ogun la bo arogun ma ti di o arogun ma sojo arogun ma peyin da agba mu gba mu ojo orun o se gba mu baba alai ni baba o wo ke mere bi ja ani ko ta ma ba ro pe olorun mi ko si laye fi ara re o fi ara ara ta lo reti anu lo su yi lọ mọ pe anu soko lori idajo je so fun anu oni se nipa qualification koni se boye o mo weka koni se boye o mo ro so ta anu ba ti de o ma change protocol o ma jump protocol ko ilana the protocol will not be in place I'm sorry o koni so pe bayi lo se ye ka se wa wa pariwo so pe mo mo se mi o mo se mo mo so mi o mo so olorun ipe yi je ki ri anuba awon melo lo fe anu lo so yi awon melo lo fe ki anu ba won rin ajo osu yi anu temi so ko ni se nipa qualification o
Oshe boya, oh, ni right person. Wani, I don't know. E sha ofun. Ko ti save. Won ko sha magbe. Anu lo fa lori aye Esther eru ni. Loshu yi loruko Jesu, anu ma ba wa ririn ajo. Oya so pe mo mo se. Mi o mo se. Oya mo mo so. Mi o mo so. Olorun ipe yi je ki ri aduba. Amelo lo gbagbo ninu ipe yi. Emi gbagbo mo ko ri firi e. E mo keyan ko ri firi nkan. Ki nkan de bere si nsubu le ra won ninu ore. Eyi te wa wa ni gungun gongon nkan. Teyan ba ko ri firi. Olorun ipe yi o sun sa. Mo mo se. Mi o mo se. Oya mo mo so. Mi o mo so. Olorun ipe yi je ki ri aduba. Keni ko pariwo soro. Mo mo se. Mi o mo se. Soro nipa anu ko ni se nipa bo se moyan si e ti reni to mo lowo to de njiya bi akuse e ti reni to legbon la abroad to de wa kisa. It's not about abroad, it's about above. Eni to wa loke to ni gbogbo isura lowo a le ni baba to ni gbogbo isura lowo ka tun ma run pa a le ni baba to ni on gbogbo ni ekurere kaye wa tun duro soju kan na. Anu gbodo fohun lose losu yi loni mo ni mo mo se mi o mo se mo mo so mi o mo so olorun ipe yi je ki ri anuba teni ko soro mo mo se mi o mo se oya mo mo so mo mo so oya mi o mo so mi o mo so olorun ipe yi olorun qualify. She won't know that what to do. And the authority will just say, give it to her. Order from above. Anya, ah, fair, ah, go on, shabby, let call off a low, see, see, long one. Anya, a lady, people, money, order from authority, and no long sorrow. Eh, can you buy that feed me? I think if people shed tea. Only Taloku, ni le solo. Give me, she or your luafu. Zip alone ni je ka beyan bi ziba pade o ziba ba de o le o keni kan sugbon amukun ta lo bere lowo e toro mo pe to n ba so blemish e that will disqualify him sugbon nitori anu ti de keni kan so pe anu de anu de anu de sa anu de tori pe anu de o ni e oluwa mi abirun ni oba ni ko ba abirun e lo mu wa ni lo de bari losu yi eni kan wa nbi. I'll be your daddy, Lati Lode Bari. Money, more marche. Me, oh, marche. Oh, marsa. Me, oh, marsa. All are we, baby, Jackie, Rianu. Oh, yeah, sorrow. Oh, marche. Me, oh, marche. Oh, marsa. Oh, marsa. Hey. Me, oh, marsa. Like hallelujah. Iwo to mo wi pe wa ri anu gba mo ni e je ka ke hallelujah. Hallelujah ya wa yen o to iwo to mo wi pe ipa eniyan ko to lori oro yen agbara re o ka o mo wi pe anu lo le se mo ni e ke hallelujah.
o gbagbo wi pe ninu pade adura temi dayo ti oni pe olorun yo fi anu ba e se mo ni eje ka ke hallelujah eje ka yin jesu logo nigba ti a wa lori iduro wa eje ka si bibele wa si iwe exodus ori keta le ni ogbon exodus ori keta le ni ogbon ki awon baba wa ninu oluwa to wa so ayoka ti osu yi fun wa mo ka ninu ese ikerinla bibele so wi pe olorun si so fun mose wi pe iwa laaye mi yo ma ba e lo emi yo si fun o ni isinmi bi a o se ma rin ninu osu keta ti a se mu yi loruko jesu iwa laaye olorun ko ma ba wa lo gbogbo igbese ti a o gbe ninu osu yi loruko jesu iwa laaye olorun ko ma ba wa lo mo gba adua loruko jesu olorun ko fun wa ni isinmi lori oro yen olorun ko fun wa ni isinmi lori awon omo wa oluwa ko fun wa ni isinmi lori eto gbeyawo oluwa ko fun wa ni isinmi isinmi to koja oye eniyan loruko jesu ninu osu keta yi oluwa ko yonda re fun wa be lo ma ri o ni oruko jesu kristi oluwa wa amen amen loruko jesu eje ka patewo fun jesu ka joko mo ki gbogbo akabo si ipade adura temi dayo ti osu yi mo de gba adura wi pe olorun yo ba wa pade ni oruko jesu gbogbo awa ti a ni eri ti olorun ti se ore kan tabi omiran fun lori oke yi ti a fe so fun olorun wi pe o ma se mo fe jeri ki o ba le se omiran ninu aye mi e je ka dide duro ka jade siwaju lati wa jeri wa awa ti olorun se lore ti o de mo pe ore yen olorun lo se ko nse pa tabi agbara eniyan e je ka jade sita ka wa jeri awon yoruba so wi pe yin yin ni lo ma mu ni se omiran e je ka ma bo baba wa ni oluwa ti fi aye gba wa bi eniyan mewa bi mejila ti a fe jeri si ohun ti olorun se boya ninu awon ipade wa miran to yato si ipade adura temi dayo ni o e je ka jade ka ma bo e ma ro wi pe ah se ore yi to ohun teyan jeri fun sa sugbon ta ba jeri ni waju eniyan bibele je ko ye wa pe olorun yo se omiran adeta mewa ni jesu wo san sugbon okan lo pada wa dupe jesu de so fun okan yen wi pe iwo san re ti di pipe latoni yi lo o bere oni awon mesan to kuda ah oni won wa o le mi mo kan ti ero wi pe ye kin wa dupe fore te se fun mi iwo to ba mo pe olorun se o lore mo n fi aye sile fun wa bi iseju kan si tori mo mo pe opolopo wa si nro pe se ore yen to so sa iwo loru be o wa ri pe to ba so awon eyan patewo pe eh olorun to se ti a ma se temi na e je ka patewo fun jesu e ma jade bo iwo to mo wi pe oni ore ti olorun se fun e ti a ba dupe ore ti olorun se olorun a se omiran e ma jade bo e ma jade bo e jade e wa dupe lowo olorun e wa so fun olorun pe ore to se re o mo wa dupe tori pe mo fe gba omiran a ni iseju aya ogbon aya bayi 30 seconds mo mọ pa olorun n ba eyan kan soro pe lo jeri yen lo so olorun to ku eyo ninu ijamba oko yen lo so lo jeri abo olorun lori gba e je ka patewo fun jesu tori to ba ti bere ri ya oni gba kenikeni o jade mo o to ba ti bere si ni soro e ni le jade mo wo to ba mo po fe jade o fe jeri e ma bo e wa so ohun ti olorun se fun yin hallelujah awa ti a fe jeri ejo e ma je ka gba akoko ohun ti olorun se fun yin laarin iseju kan e da oruko yin ejo olorun yo ran wa lo e ma korin o ohun ti olorun se fun yin ni ka so o ko mi ni ka kola wole mo fe dupe lowo olorun fun anu ati abo e lori emi ati dile mi ni last month first sunday of the month a fe mu la si wa si church before then ni friday omode o tin gbono seriously saturday an gba bere the same thing Sunday mo pe ka wa church laaro ani wa ni role bo gba to ma di oru Sunday
gbigbona yen wa poju around 5 laaro a lo gba bere again we dey hope that o ma lo le pe to ba ma fi di osan fun pade temi da yadu a ma wa ba to ma to bi nkan bi 1 tan ppl lati wa gbigbona yi ti wa poja be gba ta ma fi do hospital o ti wo bi 40 thermometer ehu ti ba ngbe kini ele bayi won sha admit wa o kan mi lara pe mi le wa fun pade adura temi da yo ni last month le mo te ti gba gbe tori gbogbo okan mi papo ko papo soju kan later gba ti mo wa fokan ba le mo kan ti wa ran ti pe mo ma le wo online mo se wa ton phone mi first thing gba ti pastor pastor to wa ko preach ni last month gba ton ma preach won ni ka gbadura pe ki omo araye ma fomo pa wa lekun awon kan fe gbesan obi lara omo mo sa gbadura yen ni hospital awon to wa pelu mi na awon na gba to mo fi si speaker ni ba se baba wa go ri stage baba so pe agbadura yen dada pe kon tun gba lekan si mo sa dupe pe mo gba dada Monday o shin gbona gba to ma fi di Tuesday gbigbona yen ti lo le so gba to ma fi di Wednesday won sa discharge wa mo dupe lowo Olorun ti o je ko aye amaraye fomo pa mi lekun eke hallelujah oruko mi ni Emmanuel Olugbenga Faniran mo dupe ni owo Olorun fun igbala okan mi ni akoko elekeji o ti to odun meedogun ti mo ti darapo mo ijo yi emi ati iyawo mi ogun lo le wa debi mo te yin Olorun logo yi pe Olorun fun ara re enikan ko yin to dis church si wa adura na la gbade be Olorun je direct wa debi mo fi ogo fun Olorun lati gba ta ti debi awon eyan ma nbere lowo mi yi pe ogbon wo lo nri dagan ki lo nsele si o te ba fe mo nto nsele e tele mi mo se yin Olorun logo yi pe lati pase nti Olorun se lori oke ninu aye wa opolopo emi ti mi le daruko oni won ti darapo mo ori oke ti mo ba ni ki ma so si sentele a ni ku onbi se lori awon ma mi ni lori aye mi ni emi ti ija ma nkan kan amo Olorun so mi di nkan ipari oro mi tori ajiko mi o tun wa ti ma le so lekun rere fun wa sugbon ipari e ori pe mo yin Olorun logo ninu osu to koja mo pe omo 60 years Praise the Lord. Praise the Lord. Praise the mighty Jesus. Oruko mi ni Bukola Akindele. Mo dupe lowo Olorun Baba omo emi mimo. Olorun se ohun la ninu aye mi to je pe mi o le gbagbe. Ni mo ti kigbe to je pe mo sunku se Olorun Lorun. Ile ti mo wa. Ile to je pe o ni agbara. To je pe ile awon babalawo awon court mi o ta le so ibi ti mo wa di ojo odun meta yen oju bo orisa o wa ninu yara yen to je pe mi o mo ko ti pe Olorun si mi loju sibe tugba mo gbe Olorun ga loni nipa iforoyan baba mi wole Oladeyin Olorun titi baba yi leyin o gbe mi kuro ninu yara yen o mu mi lo si yara meji o tu ibi to fa ye gba mi to je pe mo le joko ba ki ma ka bibeli lai sanwo Olorun tun o tun wa nbe fun mi mo yin Olorun logo iyen ikini ama mi ti ya ku ni 2014 iya je omo yen mi orowo esan wo school e ni last year o sa lo school ni time kan soso sugbon to God be the glory ni ose to koja en kan wa mu omo yen ninu ijo yi ni o mu omo yen lo school o sanwo school e o ra gbogbo aso e even ga o tun mo amanye so do pe ko ma ti be lo si school so mo agbe Olorun baba ga baba lagbara Olorun ma ra won mo yin won ma digba won diru fun yin nibi ki bi ton ba wo won ma ra lanu gbogbo eyin na so Olorun te ti baba mi leyin loruko Jesu Oluwa tojo omo ti yin o baba mo dupe lowo yin o ese eku se o Good evening church oruko mi ni Anna Abiodun mo dupe lowo Olorun nigba ti mo wa si ori oke yi
ipe owo nkan ti mo be lowo Olorun ni Olorun se fun mi mo join climb ni January last year mo be lowo Olorun pe ohun bayi ni mo fe Olorun de gba to ma did the fourth month Olorun se fun mi gba ti mo tu fe bi omo yin ni December ota gbogun pupo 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 mo wa ni labor for 3 days after then my doctor told me that omo yo tin re o je ka lo fun CS I was like se gbogbo prayer ti mo se ni pregnant fellowship gbogbo deliverance Olorun ma je ko lo lori mi lai ni mo sa ran ti oro omo mi Idris o ma so fun wa wi pe ta ba ti de point delivery ti o purpose go doctor ni you are going for CS kama beru o fun ani verse kan no bible pe the Lord has not given us the spirit of fear but of power so nkan ti mo prophesy si aye mi ni gba eni yen I was telling God Olorun bi mo yin wo theater lo yin ma je ki nkan kan se omo mi ati emi mo de dupe lowo Olorun pe it was successful mo dupe lowo Olorun mo de fe dupe lowo awon pregnant fellowship coordinators wi pe ile ati ona won Olorun a ma tu se ise ranse ton Olorun gbele won lowo ko ni baje mo dupe lowo Olorun fun ton Olorun se fun mi thank you hallelujah Praise the Lord. Eba mi yin Oluwa logo. Ni osu to koja February o ni ojo bi mi. Ki akoto di on the 16. Baba so ni bi bayi wipe obirin kan be bi to je wipe February 16 ni won bi. Olorun de fe se nkan ti o fi wa je ri si agbara Olorun fun. Ah, mo ni Jesu o se mo pariwo ni Elders Corner. Mo le mi ni o. Emi ni o so February 16 wa de mi o ri nkankan ah mo ni ah February 16 ti a ma so o ma leleyi mo sa tun gbadura ni pe Oluwa wo lo se le ri bayi fun mi mi o ma ti ri nkankan the following Wednesday ti mo tun wa nbe yen baba wa tun so pe eyin to lo nse le ri fun ti o ti wa si imuse ke jade wa baba tun jade but o so fun mi o February 16 ti koja mi o ri nkankan won tun gbadura fun wa the following Thursday omo mi wa pe o wa pe daddy wa o ni ah bawo ti e ni ina Nigeria nisin ah daddy wa ni offer na na ni baba lo ba ku yo tun tan ni baba ku yo tun tan ni oba so pe e ma worry awon send e ni kabo ti o wa fix solar system fun yin pe so I ma enjoy na 24 hours pe ko ni si yonu so ana ni ma be si ni fix kini yen mo dupe lowo Olorun to lu awon omo yi fun wa lati se on lai fun wa mo gbadu apo lowo ba mi da omo nurse fun mi a da omo ti nurse loruko Jesu baba wa na Oluwa da omo si ti nurse loruko Jesu e se mo dupe oruko mi ni Bukola Odewale Olorun se ohun to tobi ninu aye mi ni last year igba ti mo noyun igba ti mo wa ni 2 months mo travel so da mother yin lo mi so woman kan wa yo ti mi loju orun o wa so fun mi pe ah ti pe omo yen pe mo le bi pe because ko si eyan to ma n bi prophet ninu family awon ko mi mo wa ni okay pe ko se problem so the second day mo wa pada wa seko wa si mi wa ma yo ti mi loju orun o ma so mi pe mo pe mo ma bi omo yen pe totọ ni pe won ni pe omi ma ku oko mi ma ku emi na ma ku so oko mi ma pe mi lati odidi London o ma so same thing fun mi pe ah buki won ri ku na won ma ri ku ton ba ti lo si bi ise o ma ni pe ki ma pray ma so pe ko ma won ri pe mi o ni ku so daddy mi ma ma yo si mi pe mo ma meet daddy ah ma ni ba mo se fe meet won ko possible na daddy ma tun yo si mi loju orun pe because baba wole pe Olorun gangan lo pe won pe na ni the real prophet of God pe so mo ma ri won loju orun mo ma ri won real life that faithful day on Wednesday mo wa ni le in Magodo like around 5:30 ni mo ti ji but see me too yosin me at the same time on my yosin be ni pe won wa life ni ba se jo man soro in all won wa so pe o ni lo si church mo ni daddy I'm pregnant I'm very pregnant mo le lo si church o ti re mi daddy ni lo si church now mo wa o jo rin e pe mo ni lo si church won se wa mo wa nkan din niyan mo wa wa ti mo tun se wa we won tun wa duro so nkan mi mo ri won real life won ni pe lo si church na njo ma ku oni ku mo ni daddy okay ma lo si church mo tun se sun pada niyan well my friend for over 30 years ti mo ti for over 30 years
bo se pe mi niyan lati UK pe abuki bawo ni mo ni who is this oni kemi kemi from where ka kemi from your primary school friend mo ah kemi since all these years o wa ni ni lati ba mi so fun odidi 2 hours mo wa ni 2 hours so boye n ba mi so e mo dress up fun church mo gbe mo order fun taxi o n ba mi soro bi mo se de entrance church because yen se court mi yen mo se try no be ko lo mo no be o mo ni ah someone that just call me now no be o lo mo no be wa switch off mo wo pe so gilede yen ni olohun lo fun mi pe ki sade wa si church lojo yen because ti ko ba pe mi mo le wa si church lojo yen mo se entrance mo se wonu le baba ko so wi pe tati ko ni ke ko pe mi wa ni pe ah ko da pregnant ba for me mo se ti mo je baba ni ko pe mi wa mi wo yen sai lo ba won ni mo wa ku le won ni come to my office o wa ni ah iku lo so ranje yi o so ranje o so ranje oku e o so ranje oku e pe wa so be bu ni ah daddy money my daddy told me in my dream I pe e ma sanu fun mi I pe mo ma meet yin pe very soon money am de ti meet yin daddy na pray for me he pray for my baby won go ask me won pray for me he pray for my husband daddy na gave me 3 things anoint 3 months to anoint oil water and handkerchief mo wa bere sin lo kini yen on the day of my delivery mo wa pe daddy emi daddy ba mi chat lori whatsapp emi to fucking but more our sister and I call daddy daddy wani my daughter because you are my daughter now you yourself your son and your husband must adopt yin to fi ma bi mo mo ni lati ma monitor eni so but mo adi hospital mo daddy wani pe ma we call you back won wa call wa pe mi padan wa se prayer fun mi mo wa se prayer fun mi daddy o mo nkan ti mo fe so lady come meet lady in hospital 4 days o ti wa to tin robi triplet omo to bi bo se wa se prayer fun wa ni anti e de ye ke ni e se prayer fun yin ni mo le so be mo ni that was like around almost 11 to 11 mo ni ko wa segbe mi bo se prayer fun mi ko ma claim anointing yen bo se claim anointing yen niyan immediately ti daddy cut fun to buy get bere sin robi for 4 days o ti wa ni hospital o wa be triplet o bi better e better ni lady yen bi o bi ri meta ni lady yen bi so gba ti mo fe bi mo wa ni labor room mo lie down mo shan pray so nkan ti daddy fun mi ye mo mu an catch dog hospital won ni ha like community wole but mo se irun suku so mo ma catch yen mo wa fi si arin ori yen pe daddy ti ba fe sele nkan ti ma fi protect omo mi atemi ni ye so suddenly an catch yen wa jabo sibi ti cousin mi duro si so wa ma catch yo fi sinu bag mi so bi ti mo sha ti bi mo to omo yen o si alive this is my son today o ti ku ngba to ba gbe jade the doctor said ah omo to fa nba we ti ku ibi ti mo lie down si mo ni ah daddy so mi pe ko ni ku na ko possible and I send that doctor pe can you do something for me the doctor say yeah mo ni there is one handkerchief in my bag please bring it for me mo se ma catch you yen yen bi mo se ma catch you yen yen the doctor now said oh one fun mi mo ni please give me I believe in that handkerchief because it's my prophet that gave me my dad is a carry of ofife but still you can't believe anybody but for my dad to said in my dream that daddy is a real pastor of God that I want pe o si pe I pe because all dream won pe awon ori won ta won fi ku daddy ori won ri my dad stayed in Osun State ile ife won te ri daddy ri at all and I dey wa ni pe won le fun lankachi and I beg him pe I will bribe you give me o wa ni there is no problem bo se wa fun lankachi yen doctor yen gbomo yen da doctor yen wan pray pe a kilo nsele who my be more successful now ko se cs lo wa so mo to mo ma fi ku mo se ni come worry mo sha n pray mo olorun who is oladin you money is my prophet I believe in him because he's a real man of God doctor so ya perform your miracle that lankachi is inside my bag that lankachi I laid the handkerchief on my son's head and he said, spitting blood, crying. And the doctor said, what is this one? Kilo koton shele. Oh, my mother didn't put money, don't worry. Oh, my sister, the man took the answer. Oh, my mother, come on, I'm running to go. Oh, my mother, I'm going to go. And my son is alive. Hallelujah. I saw daddy. Hey, Jesus. Igba ti mo lie down sori bed yen.
I saw daddy beside me. Won fi owo si mi ni ori. I saw my dad. Daddy mi kule fun won. Daddy mi so pe baba pe orun la won ti mo pe Olorun gogo lo pe won. I pe orun la won ti mo pe because oba la won. So awon mo gugu awon ise ise awon ise ogun ton ma nse. I pe ba won mo pe Olorun lo pe ko jo pe omo yo gbodo ku. Daddy wa ni omo ti ye. Nitori pe mo ti fun ni mantu meta ko to di pe o ti e fe bi mo rara. Awon ati daddy jo he stage ninu hospital. Doctor yen wa wo pe kini kan to se doctor na se ah ori o ma so e lo pe there is something in this place that pe ko normal ni pe I was strange person kan ti wa si bi bayi and I told the man that my prophet is here and my dad my late dad that is here and I said and I said yes so pa ton wa park omo mi won wa gbe fun cousin mi so won wa lo sori bed mo se faint niyan bi mo se faint niyan there was even time te pe mo ti ku gan ni because I heard the doctor said ah o ma ti bi mo ye kini gbogbo kan to sele wake up. There's daddy picture on my phone. Cause me wanna pay one because I'm believe me. Oh, I be picture and say me. Timo Genie. I thank God. My testimony still remains. So that went to Ibadan to go and nurse my baby. On my way coming back. Daddy lo joon. That is of me pay. Ibadan to move along here. My work careless by law more you because it's a prophet. Daddy said that pay. Ah, prophet lele. Prophet your mom you call prophet. My work care money, yes, sir. When I got a woman come wa offer be your mommy. O ti fi black handkerchief si abe owo ona it to me bo to pe anybody nika or te pe ni e fe se nkan to ba fe gbe o mama ke o je de ma red o ma wa o ma red bo je se red niyan mo de ti note na pe this thing is on my mama gbe so mo je fe gbe o mo kan ri mama yen black handkerchief money mama ki le fi black handkerchief se o ni akosi nkankan o mo kan fe fi ni lara fun bawo instantly daddy draw sibe daddy no allow me to do anything but you fought for me I don't know. Daddy draw sibe. He challenged that man. He challenged the woman. Pe kilo shele. Kilo shele. Tori pa mo e ti no go. The woman na o sha woman e sha kuro. After a month, mo fe ma pada wo ni bado. We had a terrible accident. My husband sent someone to come and pick me and my baby. When we got to close to redeem, moto wa tumble 3 times. My baby was just smiling. He was just smiling. O kon rerin ni. And I saw daddy again. I'm not the one that saw daddy. The driver that came to pick us, the driver said, when your colour don't use the money tad any money me or your cocon. Only your colour stop moto, he said. And the book your colour stop money to stop moto. Motimo pe daddy lo stop moto ye. And when your cool, because it was 2 trailer and 2 car. I want back Camry, and I told me the colour one in the moon one white any moto. Driver and lower pick wa. I want to want the moto and walk cool, moto wide tongue with a bad trailer ye. Oh mommy can't rare in. You were just my look on rare in. Oh can rare in. Last one, but not the least. When we got home, after like 2 months ago, my friend was in church, no, so there is hold up. I wanted to turn back, quick, my father, silly. Hold up, my phone text, fine, hello, quick, my father, my big bike, yeah. The bike tumbled 5 times. 5 good times, and I use baby carrier. The baby carrier that I use, oh my, oh, she want a baby carrier, and cock or she. And the bike man said, oh my, you cook down, crew, or you lane. And I said, "Mama, Michelle, you could have only yes, baby, because we in the accident. What's up? We come out the lane. We want to share the lane. So you can cool at the one point. They cool. If Mama, you could have lowered your lane 5 times. But look at that. What to watch? So my bike here, so I'm going to be running. What I cannot watch and running. You want to watch the lane? Could say, damn it, I'm so grateful, Daddy, you are a real prophet of God. You are a real man of God. You are a real man of God. You are a real God called you. It's God that called you, not one. It's God that called you. And it's Chori Buruku. Because you saved me and my family. You saved me and my entire family. I am so grateful. Thank you so much, Daddy. Thank you very much. Thank you so much. You are a real man of God. Thank you. You can testify. Daddy knows about what I'm saying. He knows everything about it. He knows about what I am saying. Daddy can testify to it. Daddy man by me chat Lori WhatsApp. I am so grateful. I am very, very, very grateful. I am so grateful. Thank you, Lord. Hallelujah. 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 Nje ko ye ka korin si Olorun. Mo dupe mo fin yin fo Oluwa. Aha. Mo dupe mo fin yin fo Oluwa.
won to ri mi raja lowo baba oni po si mo dupe mo fi foluwa oyiwo nga mo dupe mo fi foluwa o pa tewo rara rara mo dupe mo fi foluwa o tun lejo won to ri mi raja lowo baba oni po si mo dupe mo fi awa awa iwo nga mo dupe mo fi foluwa. Bega bega o we ba mi gbe Jesu ga o bega yo brida yo biri o we ba mi gbe Jesu ga o bega yo kuni o we ba mi gbe Jesu ga o bega e mama ba mi gbe Jesu ga o bega e mama ba mi gbe Jesu ga o bega bega o we ba mi gbe Jesu ga o bega o gbadura fun ori kan tori ami nla se nibe yen ise ase pari ota lori re to ba le se ami la loruko Jesu Oluwa soda san Olorun Joseph ayo baba Olorun ni ki n ba yin soro agbara to ni pe o gbodo ku dandan nu ayu yi agbara to so pe o n fe pa loko pa laya pa lomo pe o gbo iku gbodo wonu ile yen ni oruko Jesu agbara na loruko Jesu ile ko gbe mi ba Jesu loruko Jesu ile gbe mi be Jesu loruko Jesu ile gbe mi be Jesu wa gbadura ta ba ri ibi ti won ti lo fejo esun ta ni pe igbese to fe gbe ni bo won fe ko ja si iku ati bi ta ti lo fejo sun ati en to lo fejo sun ati gbogbo an tan pero ni oruko Jesu orun dana sun won be Jesu to ba ri ami nla se gbogbo awon to ba n gbero bi nipa ero ibi na ko pada sodo won Jesu oni ma ki ma ko ma gbodo jo enikan gbon soke ko ko dada etekete ko le duro lori aye yin enikeni to ba deru oran ni o fori ara re pe sori oluwa lo wa pa duro oni ma ki ma ki ma ko ma gbodo jo sori oluwa la wa ba duro obirin bayi mi ma ma so igba to nsoro mu kan ran ti tapeta peta olorun lo sise lori oge yi o hallelujah ayiraye adupe fun omo yi nitori pe eyin lo olorun te mu omo yi wa te de gba la gba opo e wa gba eyin wa olorun ko ya omo yi si mi ma iwo tori ami nla se tori Jesu ye omo yi atomo ti yin na ko ye be Jesu en tu ba ma je ojise olorun bo ja sinu mi a jade iwo omo yi ni oruko Jesu wa sori re Jesu olorun Joseph ayo baba la ko ye asi mi ma amen olorun ori oke yi ko ye asi mi ma Jesu ayo ni ori opa amen o se rere Jesu o sise fo olorun amen bi ese re se kan ri pepe leni loruko Jesu wa sise fo olorun amen Jesu wa gbon we kakiri agba laye amen wa gbon e kakiri agba laye amen Jesu o sori re amen loruko ti baba amen si omo amen si emi mi ma amen eni pepe ni eni oruko Jesu o ni kabama amen Jesu leni ororo kan ri gege bi woli agba laye loruko Jesu ko ri be amen loruko ti baba amen ti omo amen si emi mi ma amen ibi ki to ba ti lo kakiri agba nla aye ti kankan ba fe sele agbara olorun lati ori pepe koku eyo be amen Jesu Jesu Kristi oluwa wa amen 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 ni oruko Jesu e se hallelujah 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 eyin Jesu logo eja ka joko eja ka patewo fun Jesu praise God oruko mi ni sister Tobi Abodunde Jeremy alakoko mo lose mommy mi ninu osun November last year
bati kini e de sele ninu mi baje because gba solution night awon ni mo bere si ni gbadua fun pe k'Olorun da wole won k'Olorun heal won because she's been sick for almost 20 years so mo de ni gbagbo pe Olorun amu won larada but gbogbo kini e se da si won sa lo won koja lo sa so gba ti won wa bere si ni pray Olorun wa so fun mi pe ki ma wori pe ohun lowo si pe won lo sin mi Olorun ni pe ohun lowo si bon se pe iwala yen ti poju so won lo sin mi Olorun ni so a de bere si ni plan bere a bere si ni se gbogbo e ki se pe boya much wa lowo wa na but mo sa a sa bere si ni gbadua bere si ni pray pe k'Olorun se yanu k'Olorun se gbogbo e mo de dupe lowo Olorun bi pe a bere won ninu osu to koja osu February Olorun gbo pe Olorun gba yin o gbogbo gbogbo awon to wa from all over the world gbogbo won layo atalafia won de pada si destination won layo atalafia so ide ope mi alakoko lele then the second testimony ti mo ni there is this thing ti body to wa ni a problem kan wa ti mo tin gbadua ti Olorun fun pe kini yi o fe ja si bi itiju fun mi mo de bere si ni gbadua mo bere si ni gbadua the way amana ti Olorun ti e sese ko si eye mi mo kan sha notice pe problem yen o ti wa resolved so mo de dupe lowo Olorun ori oke ti o doju ti mi ti o je ki imo ta imo esu imo awon eni bi ko sele mi lori ti o je ka awon aye bere pe nibo lo Olorun mi wa mo dupe lowo Olorun di ope mi lele oruko mi ni Abimbole Oyinlola mo fe dupe lowo Olorun fun ohun ti Olorun se ninu aye mi ninu aye idile mi ni ori oke yi nigbati won ni ki nge kukuku nigbati baba simo lowo wa won pe mi atoko mi jade won gbadura fun wa ma se ngbadura baba ladura ni o ni photo ni ah mo ba sare si bibeli mi mo fun won ni photo mi a photo idile wa won sa gbadura yen lojo yen won gbadura nigbati Olorun gbe se ede ohun ti o je abuku egan ati abuku idile mi Oluwa ba wa mu kuro awon omo wa obirin meji ti won ti dagba eyi ti baba asimo lowo fowo kan gangan ohun laburo ohun lo koko se iyawo ni July ni 2019 yi na nigba to fi ma di December eyi egbon ohun na tun se iyawo Oluwa ba wa mu egan ati abuku kuro ninu aye wa ki wa se eleyi nikan. Praise the Lord. Ni aye Trump won ni igbogbo nkan soro ni. Sugbon o dupe lowo Jesu Kristi Oluwa. Won ni omo mi wo lo wa ni lo Oyinbu. Mo fowo kan omo yen. O gba iwe ni odun to koja yi na. Gbogbo ohun ti a n bere lowo Olorun ohun lo se fun wa. Mi ba ti ma sugbon eru n ba mi ni. Sugbon mo ri gbogbo testimony yi mo ri won sinu eje Jesu Kristi mo dupe lowo baba wa o fun ori oke yi ko seni to mu mi wa emi mo rin wa oko mi na ti wa a si ti ri owo Olorun ninu aye wa ogo ni fun Olorun loke o mo fe dupe lowo Olorun fun ore pataki to se ninu aye mi ni ending of this month 28 and 29 of February mo dupe pe Olorun je ki emi ati dile mi ka ku mo inu ile ni jamba ina to sele ninu ile wa ni odi 28 of February ti mi ta wa gbana laarin oru lago meta oru t'Olorun de se yanu fun wa to ba wa pa ina yen ti o je ki o koja bo se mo a ro pe a ti ri na pa ni 28 yen ngba to tu di idaji la aro yi around 10 minutes after 12 ina itu bere so mo dupe lowo Olorun ori oke clam pe gbogbo adura ta ti gba seyin ta ti gba sile t'Olorun fi se anu fun emi ati awon omo atoko t'Olorun o je ka ku sinu ile t'Olorun show wa by fire by thunder
ta wa laye ta wa laye ninu osu march yi mo dupe oluwa mo yin ologo oluwa o se o mo yin ologo fun gbogbo awon eri won yi e je ka dide duro lori ese wa ka ki hallelujah meta si olorun oya o lati yin oluwa logo hallelujah mo gbadua pe iwo le ri kan loruko jesu e ma je ka joko mo fe pe olorin emi e je ka dide duro ti olorun lo fun wa nikan bi ogbon iseju seyin lati dari wa ninu orin ti agbadun ti adeyin olorun e je ka ma patewo wa fun jesu bi ma se ma pe sister tope for larin lati wa korin emi fun wa e je ka patewo fun jesu dada mo gbagbo hallelujah hallelujah pelu gbogbo eyi ta ti gbon yen ta le ri tukan o emi ni emi wo mo so mi pe mo de bi mo wa ko ni agboro olorun be lori oke yo ako yako satani ako o da pe ko de ni kan loju awo eni meji meji awo da aha awo pa pa dawo yen pelu igbagbo
Jesus Zerubbabeli. Oh, walu ambeli no abo. Oh, walu amfo iki seda yo le baloni. Oh, walu amu abo abo ribi. Hey, okay, shimo fada. Okay, shimo fada. Okay, shio. Okay, shimo fada. Okay, shio. Okay, shimo fada. Okay, shio. Okay, shimo fada. Ago shio. Okay, shio. Ori buruku shida. Okay, shio. Egun ojo to ti pa shi. Okay, shio. I saw she. Okay, shio. Loruko Jesu baba lase. Okay, shimo fada. Loruko Jesu baba lase. Okay, shimo fada. Loruko Jesu baba lase. Okay, shimo fada. Lati ri osu tutun e ki hallelujah kan si Jesu o hallelujah gbogbo wa ta ma pe olorun ma yanju oro wa le ni e ki hallelujah to sanra si Jesu hallelujah eyin te ni gbagbo ju pe pe apapo eri tan je leni e o je lona meje e ki hallelujah si Jesu o hallelujah okan mi yin oba o Mwore, wasodore, otawo, sota kari, jitalaba, ayimire, iyolu, wa iyolu, iyoba, ayipeko, iyolu, wa iyolu, wa iyolu. Fua luto ti fi o pa wa ba pa lu pa ju inoko arani ti ti olora lati bi oyi oluwa iolu wa iolu wa ioba ai pegu oye iolu wa iolu oloko ni oto Baba ni o toju wa o si mo aile ra wa Jeje lo gbe wa lapa re Jeje lo fe wa lapa wa lo ta gba wa lowo ta e oluwa ni olu wa ni olu wa ni oba ayi peku ni olu wa ni olu anu re yi aye ka anu re Yayeka Angele Juma Bawa Eyi loju koju Eyi ri loju koju Shupa ewo ne Oruo Shupa ewo Ti gbogbo agbaye Ti gbogbo agbaye Eba wa yi Eba wa Ni eba
l'oruko Jesu. Ni agbara nla ti Jesu. Amen. Ni agbara je Jesu. Amen. Baba wa ti Olorun wa madupe adupe yin ga. Fun gbogbo on te Olorun se lori oke yi. Ati dupe fun osu kini te je ka lo, adupe fun osu keji. Adupe nitori pe ni ojo kini ni osu keta te ju je ka ri layo ati alafia. Opolopo lajo bere odun yi ti won si laye. A fi yo won a fi ngbe yin ga ni. Ṣugbọn wun yin ninu anu yin lati mu wa wa sibi ni asale yi loruko Jesu Oluwagba opo e wa. Amen Jesu. Gba yin wa. Amen. Idile kan tori ami nla se oro e ni oruko Jesu ko yanju le ni. Amen Jesu. Olorun ko fi owo agbara be o. Amen. Tan ba ri awon agbara ti ma ndani wo lori oke ti yan ba fe gba adura to ba so po nto pinpin enikan debi agbara na ni oruko Jesu Oluwa se ma se be. Amen Jesu. Eje Jesu ko sodi yi wa ka. Amen. A ma yin Olorun logo. Amen. Jesu agbara wa. Amen. Amen. Amen loruko Jesu. Eja pa tewa fun Jesu ka joko. E se hallelujah. Hallelujah. Eyin ti en ri ka ya se hallelujah. Hallelujah. Eyin Jesu logo. Mo kin ka bo si pade ti mi dayo ni asale yi. Mo gbe Olorun gan tori pe Olorun feran wa pupo pupo. God love us so much. Olorun ti o je ki coronavirus ko mu e. Do not allow coronavirus to inflict you. To je ko wo Nigeria. Don't allow coronavirus to enter Nigeria. Don't enter your house. Gbogbo ajakale arun to fe pa awon eyan kakiri agbala aye ko ni de sakani re. Amen. Mama mo nduro de yin ke sami ani ajakale arun ko ni wonu ile e. Amen. Eje Jesu ko sodi fun wa. Amen. Olorun ni ki so oro kan fun awon kan. The Lord said to speak a word to someone. No we Job ori kejile ni ogoji 42. Job chapter 42 ese kejila verse 12. Ejo egbo nkan ti Olorun so. Hear what God says. Mo mo pe awon kan jade ni kia kia yi. I will call out some people. Oni be ni Oluwa bukun igbehin Job ju isaju re lo. The Lord bless the latter end of Job than his beginning. Olorun bukun ikeyin Job ju isaju re lo. He blessed the latter end of Job than his beginning. Egba meji aguta egba meta ibakase ati egberun ajaga oda malu ati egbegberun abokete kete l'Olorun wa fun. God gave me thousands. Olorun so fun wi pe awon kan wa nbi leni. There are some people here today. O fe ki ola yin dara ju ana lo. He wants your tomorrow to be better than yesterday. Awon ni na mo fe ke gbo nkan ti Olorun so. Hear what God is saying. Ibere Abraham oni wahala pupo. The beginning of Abraham was troublesome. Ṣugbọn ibukun Oluwa lo ke hin e. But the blessing of God hand is life. Ti eni na ba ri ami nla se. You can say amen. Ibukun Olorun ni ko ke hin ore loruko Jesu. Ikeji ibere David oni wahala pupo. The beginning of David was full of battle. Ṣugbọn o dade ni ke hin. But he received crown at the end. Olorun ti o je ki David ku sinu wahala. God did not let David to die in that battle. Iwo tori ami nla se oni ku sinu wahala yi loruko Jesu. You will die in that battle. Ibere Jabeshi o kun fun wahala pupo pupo. Jabez has trouble at the beginning. Ṣugbọn ni lari ju awon ebi e lo. But he was more successful than his counterparts. O so kiki ora shaka si aye. I speak a word of authority to your life. Ola re yo daju eni lo loruko Jesu. Tomorrow will be better than today. Ibere Joseph o ni wahala pupo. The beginning of Joseph was full of trouble. Ṣugbọn but o je olori ni afi. He became the prime minister at the end. Olorun to ko Joseph yo. He that delivered Joseph. To ko Esther yo. He delivered Esther. Idile to le shamila Olorun ko ko ere pelu. Amen. Ibere Sarah. The beginning of Sarah. Oh no, ni wahala pupo. That's trouble. O ni egan pupo. She has reproach. Ṣugbọn dọlọma ni kẹhin. God make it to be fruitful. Lori oro ta tin go. Concerning that matter that you be reproach. Olorun ko bu yo. The Lord will manifest. Oh, Shami Dada. Amen. Yes. Olorun ko buyo. Amen. Mo fe pe awon meje kan sita. I want to call some seven set of people. Iwe Chronicle kini ori kerin. Second Chronicles chapter 4. Chronicle kini ori kerin. First Chronicles chapter 4. Ese kesan ati kewa verse 9 and 10. Oni Jabez si ni ola ju awon arakunrin re lo. Jabez was more successful than his brethren. Iya re pe oruko re ni Jabez. His man called his name Jabez. Wipe tori pe mo bi ninu ibanuje. Because I gave back to him sorrow. Jabez si ke pe Olorun Israel. Jabez came upon the God of Israel. Oni iwo iba bukun mi ni toto. Thou may be bless me indeed. Ki o si so agbegbe mi di nla. I enlarge my coast. Ki owo re ki o si wa pelu mi. And let your hand be upon me. Ki iwo ko ma si je ki emi ri ibi. And don't allow me to see evil. Enikan mi ma bi to wa mo fe ko sami nla lori titi Jesu a fi de
oju re oni ri bi. You will not see evil in the name of Jesus. Awa korin won sami dada. Ani se lati eni lo titi Jesu a fi de dojo ogbo re loruko Jesu oju e oni ri bi. Jesu. Mo tu gbadura lekan si oju wa oni ri bi. Jesu. Oju wa oni ri bi. Jesu. Oju wa oni ri bi. Jesu. Kemi ma ri banuje. That may not see sorrow. Ejo gbogbo wa nibi ta wa ipanu po ke sha mi nla ni oruko Jesu oni ri banuje. Amen. Lori oke yi ani ri banuje. Amen. Jesu. Ninu ile enikan to ri ami la se oni ri banuje. Amen. Jesu. Iwa mama to nwo wa London, iwa ati to nwo wa Ghana, iwo to nwo wa ni Kodofi, oruko Jesu oni ri banuje. Amen. Jesu. We ma so pe ejoko Olorun si mu ohun ti o toro se Olorun wa so fun mi. God told me oni ni ipade ni say in this meeting pe on fe yo ikoro meje wants to remove seven sorrows kuro nu aye awon kan and the life of some people bo on se yo ikoro kuro nu aye Jabesh the way removed from the life of Jabesh to won wa je ko daju awon egbe lo they made it to be good than his counterparts. Olorun so fun mi. God told me there are some people here. They always have breakdown. And this breakdown will come upon their children. No matter what, they will just fall down from the zenith of God. You want to remove this sorrow. Please come out. Number two. Sorrow that you may not be able to finish what you have started. When there starts something, they won't finish it. That will be battle at the end. God wants to remove this sorrow. That is sorrow of lack of achievement. Please come out. Iketa, number three. Ikoro adagunodo, oju kan lo wa. Sorrow of stagnancy. You are just on a spot. You say, God the Almighty, Famiyo, bring me out. Ikeri, number four. What is so as so tell a BC a year? An evil prophecy has been said concerning you. Olorun wa fa ikoro sa yere. And it brought sorrow into your life and bitterness. Ikoro aso tele ibi. Bitterness. Olorun lo fe mu kuro. Evil prophecy want to remove it. Ikarun, number five. Ikoro epe. Sorrows of spirit. Oro odi. Negative words. That is society Olorun fe mu kuro. Spoken to your life. Ikefa, number six. Ikoro awon aje. Bitterness of wishes and wizards that is troubling that your life. Sita. Please come out. Then ikeje. Number seven. Ikoro ifiji. Kafinyan jifun emi okuku. That evil dedication, sort of evil dedication. Olorun lo fe mu kuro. God wants to remove it now. Akorin. We are going to sing this song. Ikoro jade. Ikoro jade. Ikoro jade. Adun wonu aye mi lo. Egbo o. Seri orin amako pelu atewo ati emi isoji ni. E so pe ikoro jade. E pase ni omo alase ni e so pe ikoro jade loruko Jesu ikoro jade adun wonu aye mi lo ikoro sorrow ikoro bitterness on ti odun what is not sweet adun sweetness on to odun what is sweet o so pe ikoro jade you are saying bitterness adun wa wonu aye mi lo let sweetness come to my life ikoro jade ku ni aye jabeshi bitterness out of the heart adun si wo be and sweetness e ko patewo clap your hands ko konu and sing ko ni gbagbo so pe loruko Jesu loruko Jesu ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo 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 ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adun wonu aye mi lo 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 adun wonu aye mi lo
Adura kini. The first prayer. Gbogbo ikoro to gba inu eje awon obi mi wonu aye mi. Bitterness that entered to my life through the blood of my out. E be si pate jade. Loko Jesu jade. Loko Jesu jade. Loko Jesu. E so pe gbogbo ikoro. Every bitterness. To gba inu eje awon obi mi. That entered through my blood, the blood of my parents. Wonu aye mi. Into my life. Bohun Oluwa, ni oruko Jesu, iwo ikoro to gba nu eje wonu aye mi loruko Jesu, in the name of Jesus, jade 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 Jesus, Oluwa, Jesus, Oluwa, fi awon merin kan han mi. Now Lord, show me four people. Ololuwa fe gba won la lowo lowo. I want to save you right now. Sheri ikoro orisun. Bitterness from your source. Totu lo parapo pelu ikoro orisun eni to fe. And combined with the sorrow of the one that you get married to. Ja olole. And is fighting you. Gbogbo e ma jade. We go out now. Iwe Sam orikeji din ni ogun. Psalm 18, 44 and 45. 44 and 45. Oni ni kete ti won ba gbo ohun mi. As when they hear my voice. Won yo jowo ara won fun mi. Oni aya yo pa awon alejo won yo fi beru bojo sajade bi ko lo fi won. Wa gbo ohun adura so so pe gbogbo ikoro orisun. Tonda mi laamu. Tonda aye mi laamu. Tonda ibi mi laamu. Gbo ohun Oluwa. Iwo ikoro. Orisun. Bahu Oluwa ni oruko Jesu bi mo se ngba tawo jade jade ah jade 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 loko Jesu jade loko Jesu jade loko Jesu jade loko Jesu jade Baba ba ya ba ya ba ya ba da ba ha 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 Don't forget to tell it. Don't forget to tell it. Ami ti Satan fi simi lala kaye ma bala yo lori oro mi fejere ma mi pare ejo ta ba tin korin yin gbogbo wa ni ka pariwo dada Galatians 6:17 la fellow tap ti ami ba kuro lara e wa jana then you have breakthrough so pe ba mi pare ojowo Jesu won ready nbi ba mi pare ojowo Jesu Ami ti Satan fi si mi lara. Kaye ma ba layo lori oro mi. Fejere ba mi pare. Atubero ba mi pare ojowo Jesu. Ami ti Satan fi si mi lara. Kaye ma ba layo lori oro mi. Fejere ba mi pare. Gbogbo wa so pe loruko Jesu.
Jésus de Chiché là. Gbogbo ikoro ijakule ninu aye yin ati tomo ataya oya jade ba ah Jesu loruko Jesu ikoro aise dede ni oruko Jesu oya jade ba ah Jesu ikoro osi ikoro ailayo lati aro dale ikoro awon aje ise awon aje ikoro ale ni aseyori loruko Jesu oya jade ba ah Jesu. I want to go and be. There are some people here. Ni odun meje seyin oko rin ori ise se mo. 7 years ago your husband don't have job. Mo fe ka shamila. I want to say it. E so fo kon yin te ba dele pe igba otun ti de. A new time has come. Ikoro adagun odo keyan wa loju kan. To la ma ri kan se. Oya loruko Jesu oya jade ba. Ah Jesus. Jade loruko Jesu. Ah. Jade loruko Jesu. Ah Jesus. Jade loruko Jesu. Ah. Jade loruko Jesu. Ah Jesus. Sabari aso tele ibi ton ti so si yin ton se ma yin lara. Ikoro aso tele bi ni oruko Jesu onu fagile ah Jesu lati wakati owo yi lo gbogbo ilele to ba ri ami nla se gbogbo eto yi ku aitojo lori yin ni oruko Jesu eje Jesu ko fagile ah Jesu obini ka wa nbi na a woman here lara oruko re nje Rebecca. One of your names Rebecca. Won tin pinu pe o ti e ni ri osu keje nu odun yi. Yeah, but you won't see the same. Olorun ni iku to wa lori re pe o ti re sonu. Ani to ba ri ami nla se iku re sonu lori e be. Iku re sonu lori e be. Ah, Jesus. O re sonu lori omo be. Ah, Jesus. Gbogbo alaibi to ba ri ami nla se koni se lori e. Ah, Jesus. Loruko Jesu aso tele bi loruko Jesu ko ni se ah Jesu gbogbo ogun oju orun loruko Jesu ko lorun ko se ah Jesu mo ma gba adura le meta si gbogbo ogun oju orun loruko Jesu ko lorun ko se ah Jesu o ka meji gbogbo ogun oju orun loruko Jesu orun se be ah Jesu laye wa laye omo laye aya laye oko gbogbo ogun oju ala ni loruko Jesu lo se be ah Jesu gbogbo aso idamu nu aye yin loruko Jesu ko ma gbe na son ami ikoro ko jade ah Jesu adun wonu aye yin ah Jesu gbogbo yin te sami si adura mi mo bi te wa sugbon mo fe soro kan loruko Jesu e jeri la ah Jesu loruko Jesu ba pe lawon to ma jeri la mo fe ami la loruko Jesu wa jeri la loruko Jesu wa jeri la ah Jesu loruko Jesu wa jeri la ah Jesu loruko Jesu wa jeri la ah Jesu osu iko je osu ayo amen a yin olorun logo amen o ti ri be ko yi pada bo alase orun bo eni loho bo bo Jesu Kristi oluwa wa o amen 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 ni oruko Jesu o yan ja lo si aye wa mo ti la yo ninu Jesu hallelujah. On pa mi mo lo fi fe ra mi pada titi aye le mi o ma ka hallelujah o ko ni na hallelujah on pa mi o le bo ti la yo ni du Jesu hallelujah on pa mi mo lo fi fe ra mi pada titi aye le mi o ma ka hallelujah
Hallelujah. For Bami Olore. I say hallelujah. I say ki ajoko. Ni ashale yi. Night. Olorun ni eto nla fun wa. Double blessing le fe gba leni. You are receiving double blessing. Ojise Olorun. Pastor Debo Adeyemi. Ni agbara Olorun, Olorun fe gbenu won so ni wakati kan sibi. Mo ni gbagbo pe eto Olorun fun ile aye re yo wa si mo se loruko Jesu. E ja gbe osuba fun ojise Olorun ngba ti o wa si fun wa. E pa te won lare fun Jesu dada. Ko ma ro gege beni ti e ri kan. Olorun baba lola o mo se ba. Olorun aladiyun o mo se ba. Mo se ba tori pe en go adura. Olorun baba lola o mo se ba. O ye ko le se ba Olorun. Olorun aladiyun o mo se ba. Mo se ba tori pe en go adura. Lori toko lo tun se ba ba won ba. Oluwa oluwa o wa lori toko o do se ba. Lori oke kilamu ashebare Olorun ipe ipe baba bi Joseph Olawole Oladiyun hey Olorun baba lola o bo se ba Olorun Oladiyun o bo se ba hey bo se ba tori pe en gbo adura ibare Olorun baba lola o bo se ba Sheba tori pe en gbo adura o eh mo sheba tori pe en gbo adura ah mo sheba tori pe en gbo adura o mo sheba tori pe en gbo adura osubarere Olorun to be gbadura re o le yin logo eh aye raye mimo osubarere osu keta o soro osu wo lo wa yi eni li osu keta gbogboju to ri mi gbogboju to wo mi yo ba mi gbe gba ope li osu keta oni ni ojo kini e ma gbo ojo kini ose Sunday kini ninu osu ojo kini osu o fi adura bere osu ninu osu yi gbogbo eni to nbe labe omi igba ope ti ati re lati ojo to ti pe wi pe igba wo lo ma wa dupe loruko Jesu o ye gba mi Jesu ekisodu ori kokon dini ogun ese ikini li osu keta ti awon omo Israel jade kuro ni ile Egypt tan li ojo na gan ni won de ile Iju Sinai osu keta won jade kuro ni ile Egypt tan iwa ati dile re ninu osu keta iku loko eru o ya jade mi Jesu hey ibi fi ibi pamo ta fi o pamo si togo ibi ta fi awon mo re pamo si togo bi osu keta o ya jade Jesus awon to wa ni media won ba de sanu ohun mi won ba sanu mi se mi o seyin loruko Jesus gbogbo en te wa ni media yen losu yi ogun yi ko jade Jesus li osu keta bi osu keta awon bere si fi ipile chronicle keji
ori kokoleli ogbo ese ikeje oni li osu keta won bere si fi ipile awon okiti lele ninu osu keta ye ni kon pela pe omi ipile urere loruko jesus ka fi lole fun jesus eni kon be losu yi won ma dawo de urere kan aye reti agbara re o iko la ron ni tope for lani mo fe kon yen o baba dano o tope oya back me up e ma gbo aye reti agbara re o e ma dawo pe baba dano o e sa ba ina le mi lori egbe gba agbara wo mi e sa ba ina le mi lori egbe agbadara la wo mi nisio kaye mi kuro nile ko ma sare kayo mo mi bere si ni fo kaye mi kuro nile ko ma sare kayo mo mi bere si ni fo kosile haleluya en to ba nta to ninu we ndi akoma koma gbo o aye reti agbara re o baba dano o e sa ba ina le mi lori e gbe nu agbara wo mi e sa ba ina le mi lori aladuro on joko e gbe nu agbara won mi ka ye mi kuro nile ko ma sare ki anyo mo mi ko bere sin fo ka ye mi kuro nile ko ma sare o su ma si lo wa yi baba ti so yi pe ikoro adagun se kini o jade o jade ka ye mi kuro nile ko se kini o ko ma sare ise ranse mi ko kuro nile ko ma sare ki ayan mo mi ko se kini o ko be sinifo baba dano o baba dano o to ba de ikori ma so yi pe aye mi ki lo nse o wa ni gba na je aye e ma gba na je losu amen nigba ti asaba ina le won aposteli lori ogo pujade peter ojo o wasu ni ojo kan egbegberu eni o se kini o yi pada nigba ti asaba ina le lori oya e ma ko ba iwo to ba te ti ko sile gbagbe leyin si wa ba mi ma download e fun e tabi leyin si e ri tope e ra album e e ma gbo aye reti agbara re o baba dano baba dano aye reti agbara re o baba dano e saba ina le mi lori e gbe na agbara wo mi e saba ina le mi lori e gbe na agbara wo mi aye mi kuro nile ko ma sare kayo mo mi bere si ni fo kaye mi kuro nile ko ma sare kayo mo mi bere si ni fo hey baba dano oya baba dano oya so be oya baba dano baba oya wi be aye mi dano oya aye mi dano baba aye mi ki lo se oya aye mi ki lo se o dano je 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 oya dano je dano je oya dano je dano je dano je aye mi dano je aye mi dano je ko mi dano je ni ko mi dano je ori mi dano je dano je dano je dano je any car is a dare. Tati dagu, be any tagbe dagu for the magic no gochi. Let ya dagu, one room me, Shuboko send it so basinway. Ni ojo kan ise da dagun o gba idide eni gbogbo eni to npe labe omi o wo mi lori aro atagba o ya loju adagun to wa ina la ko gbe o jade
mo ni na ko gbe o jade olorun so fun mi pe ohun fe fi iyanu la han iyanu la olorun fe se kini o fe fi han e ki sodu ori keta ese ikerinla e ki sodu ori keta ese ikerinla olorun yi fun mo se pe emi ni ani ti o wa o si wi pe bayi li ko wi fun awon omo israeli pe emi ni o ran mi si yin osu keta yi emi ni gbodo fara on ninu aye re won ti bere pe tani ta lo fe gba o ta lo fe ku oyo ta lo fe mu o jade ona wo lo fe gbe gba sugbon losu keta yi ni e so pe osu keta yi ni e o gbagbo pelu mi ni osu keta yi ni emi ni to nje emi ni wa fun mi ni iyanu taye yo fi mo pe iwo ni emi ni to nje emi ni wa fun mi ni iyanu taye yo mo pe iwo ni oluwa emi ni to nje emi ni wa fun mi ni iyanu taye yo fi mo pe iwo ni so pe emi ni to nje emi ni Ayemi Sheta, Oya Farao. Fara oni tani olorun to ni ke lo oni emi ni o ro mi si yin e so pe emi ni emi ni to nje emi ni o nje emi ni lo su keta yi lo ti o keta yi suara re di mimo ninu aye mi ninu aye aya mi ninu aye awo mo mi ninu ise mi emi ni o ti tu akoko o ya Deuteronomy 6:22. Oluwa si fi ami ati ise iyanu ti o tobi to si buru han lara Egypt lara Pharaoh ati lara gbogbo awon ara ile ati lara gbogbo ara ile re li oju wa se ri iyanu Olorun orisirisi ni o awon iyanu kan wa iyanu to da iyanu kan wa iyanu buburu abe ninu bibeli iyanu Olorun fi han Pharaoh ati awon Egypt iyanu wo abe ri Oluwa fi ami ati se iyanu ti o tobi to si buru enikan nbe Oluwa so pe awon ota re to ni o ni lo iyanu buburu Olorun yo fi be won wo Jesu e so pe iyanu buburu bi o ti fi be farao ati egypt wo bi o ti fi be farao ati egypt wo gbe ni tori mi o ni lo gbe ni tori mi lo tori mi o ni serere tori aya mi o ni serere tori ise ranse mi o ni moke iyanu buburu loruka jesus o ya lo fi on lara re oluwa fi on lara re oluwa fi on lara re oluwa fi on lara re lara omo e lara ijire oluwa fi on lara re oluwa fi on lara mo Eh so dada iyanu boboro oluwa fi han lara won tan mi Jesu oluwa wa amen Jesu sheri ti adura ba lo mi fe kiyan ma ko adura le o le ko scripture ma ko adura gba adura nigba to ba ko adura pe wa le gan oni gba so o se kuku gba ile ko ti e gba na ko fi akosile le to ba de fe wa gba leyin isin wa lo ra forun e o gbadura to ti lo ko sile o gba oto ni gbadura sile oto ni se ni o ko adura sile yo dara fun mejo ti e lo isha won apostoli ori keji ese eketa de li ogoji adura la ma gba se de ti e joko yen mo kin yen ku orire o ijoko ni yen mo yin ni di o e ma gba gbara o eyin alaboyin ya beta ile joko
to ba ri pe o fe re die o le joko sugbon ti ba ti pe aduwa ko se kini o ko be ko fo dede wa kan fi ide ha ijoko yen fi die lo ma fi se ton ba ti pe oruko jesu wa se kini o won ni da ogun ologun le olori abe jesu nigba to so pe jade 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 nigba to ma taji won na se gbe wo mi gbe wo mi gbe wo nigba to pe igba to o mo to wi o ko dede taji ni nkan buruko ni wo agu ara e Acts 2:43 eru si ba gbogbo okan ise iyanu ati ise ami pipo lati owo awon apostle se hey onise ara onise iyanu ni olorun ninu osu keta yi oluwa fi aye mi dabira rere osu keta yi oluwa fi aye mi dabira rere se iyanu rere ninu aye mi oluwa se iyanu rere ninu aye aya mi ninu aye aya mi ninu aye awon omo mi ninu ise ranse mi oluwa se iyanu rere oye boruko jesu boruko jesu aha oluwa o oluwa se iyanu rere ninu aye oluwa se iyanu rere ninu aye ninu aye aya ninu aye awon omo oluwa se iyanu re ninu aye mi oluwa se iyanu ninu aye mi Oluwa se iyanu Oluwa se iyanu Oluwa se iyanu Oluwa se iyanu Jesu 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 Oluwa wa Jesu Oluwa ba mi soro kan nibe yen mo sare gbaye lowo ni wasun Olorun ni ke mura yin meji meji e wa korin Famiha o Famiha losu keta yi Famiha o Famiha to ba se pe iwo lo da mi Famiha o bo ba se pe iwo lo da mi baba o Famiha o Famiha ha Famiha o Famiha to ba se pe iwo lo da mi Famiha to ba se pe iwo lo da mi Jesu ko Jesu o Famiha o Famiha ha Famiha o Famiha to ba se pe iwo lo da mi Famiha to ba se pe iwo lo da mi Baba o Baba o Loruko Jesu o Oya o Oya o Baba o Oma o Mi mi ma o Baba o Baba o Mi mi ma o Baba o Baba o Mi mi ma o Baba o Baba o Oma o Mi mi ma o Baba o Baba o Oma o Mi mi ma o Baba o Mo wa gbo adura soke Olorun lo su keta yi mo fe ko Famiha to ba je iwo lo da mi lori oro yen lori oro yen iwo na ma kan to nbo lo so Oluwa Famiha o ya duwa oruko Jesu oruko Jesu dada oruko Jesu oruko Jesu ade mi ma o Oluwa o Oluwa Famiha lo su keta yi lo su keta yi Oluwa Famiha Oluwa Famiha Oluwa Famiha Oluwa Famiha Jesu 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 Famiha Oluwa Jesu Oluwa wa Jesu Ejo o wa nbe yin Oluwa su mo nbo Yes sir O so fun Olorun pe osu keta to ba mi da majemu e ko gbodo lo mo fe ko tesi waju wa si bi pepe O be sin korin ma je wa nla la isirio ma je wa nla la irio Jesu mo wa so dore ma je wa nla la irio o ya nla la irio ma je wa nla la irio Jesu mo wa so dore ma je wa nla la irio o ya ma je wa nla la irio baba ma je wa nla la irio Jesu mo wa so dore Baba, we be. Jesus, mo wa so dore. Maje wa la la. Jesus, Oluwa wa. Ti Olorun ba fi ami kan hen. Iroyin ti kakagiri agba laye. Wa so pe baba. Baba. Lori oro yen. Lori oro yen. Losun yi. Lojo yi. Famiha. Famiha. To ba se pe iwo lo da mi. Famiha losun yin ni o mo fe ri owo yin mo fe ri ami yin mo fe ri ami yin wa be si pare Famiha o Famiha Famiha o Famiha to ba se pe iwo lo da mi Famiha to ba se pe iwo lo da mi Famiha baba o Famiha o Famiha
Baba o, Mama o, Emi mi ma o, Baba o, Mama o, Emi mi ma o, Baba o, Mama o, Emi mi ma o, Fami ha, Fami ha, Jesu Oluwa, na wo re mejeji soke si Olorun alaye, losun yi lori oro yen to nba Olorun so, pe Olorun ojo wo lo fe da mi lohun lori oro yi, iwo tori ami nla se losun yi Olorun a fa mi ha. Ah, oh my show, oh yeah, can you crash me, go shami? Oluwa fa mi ha! Losun yin loruko Jesu Oluwa fa mi ha. Baba fa mi ha. Omo fa mi ha. Ami ma fa mi ha. Loruko Jesu fa mi ha. Oluwa fa mi ha. Oluwa fa mi ma. Shami dada. Oluwa fa mi ha. Oh jeri sagbara Olorun. Jesu Oluwa wa. The testimonies of my life, the testimonies of my life, the testimonies of my life, the testimonies of my life. Oh, you are the testimony of my life. Oh, you are the testimonies of my life. Oh, yes, of bed. Testimonies of my life. These testimonies of my life. These testimonies of my life. These testimonies of my life. Oh, you are in the air. These testimonies of my life. Oh, Sheti Oluwa Yoshe. Inu aye mi Sheti Oluwa Yoshe. Ah, Afi Toluwa Yofi. Oh, we pay. Oh, you are here. It's here. It's here. Toba Maguire, real Yoshu Ketai. Toba Maguire, real Yoshu Ketai. You want my money, what about my money? What you are not logo, Pedro. Everybody, where did Yoshu Ketai? Yoshu Ketai. Oh, there's sorrow in it. Your time, Feb, your time, your time, my law, my law, my test, what you are, that's what I share it. I share it. I get better talk. I get better talk. My big bow, pack, my big bow, pack. A joke. Well, we are not on my bam, your lad, your guy. A lorry, we told the budget, told the need the budget. Ha! Hey, where are you being here? Bi baba se nfara han loju ala loju orun ifara han to da niyan enikan be nbi se ri gbogbo eni to ba nsure fun baba ladiyun to nfe tesi waju clamo baba ma fara han fun won gege bi olorun to nse iyanu rere eni to ba de fe teju waju planu clamo to fe teju waju baba mi to baba ma fara han I 14 ni wa kon ri ogo ni tori pe ipe yi koni dibaje laila eni kon so pe oluwa je ki baba farahan mi si rere e kemi na ri mo fe ma ri to ba tin ri ranse olorun ta lo nri yen eyin me o le fe ru farahan be e farahan ni korita se yori ni korita o fe gba o de embassy o fe bimo o fe gba letter o fe gba promotion olorun baba olorun a de siwaju e lo ha Eso pe Olorun baba mi Oladiyan. Adeyo. Esoro. Olorun baba mi Oladeyo. Eh. Daddy ton kiss mommy lo yin wo. Eni Olorun baba mi Oladiyan. Olorun baba mi Oladeyo. Emi lo kan. Emi lo kan. Ayi Oluwa. Yes.
wa laja lati se ami re ile ti mu awon eniyan re je ni sere awon ile kan wa ile to ma mu eyan je ile mu eyan je o ile a ma mu eniyan je ara kuro ninu bibeli o kuro ni ilu ti a pe ni Bethlehem Juda ohun ati aya re ati omo emeji iwe orutu ori ikini ni mo nka yen Ola oko ni Bethlehem Juda Bethlehem Juda itumo Bethlehem ni bi ti onje wa sugbon oda de ko si onje mo o wa gbo pe onje wa ni ilu Moab o gbera won ati aya ati omo meji aya omode be won ni yawo lojiji ile kokon mu oko je pa o tu se die si ile mu omo keji ile Moab o tu se kini o omuje o tu se die si omo keji ile be o se kini o omuje nigba to wa pada bo o ti padanu oko o padanu omo mejeji ti n ba se pe ohun gan tete sakuo nile yen ni ile a se kini o amohun na je eni ile ibi ti mo gbe oni mu mi je ilebi ti awon omo mi wa oni mu won je ilebi ti awon omo mi wa ilebi ti awon omo mi tin lo sile iwe oni mu won je ilebi ti awon omo mi lo ile iwe oni mu won je Ruth 1:5 ori kini ese karun awon mejeji maloni ati kiloni si ku pelu obirin na o si ku ninu awon omo re okunrin mejeji ati oko re ese 20 verse 20 o si bi fun won pe ngba ton ri e ma pe mi ni Naomi mo eh Naomi ti de o ni ma pe ni ma e pe mi ni kini o mara itumo mara ni ikoro baba gbadu ale kan pe ki ikoro jade ikoro ma jade ko ni wonu aye e mo oni mo jade lo ni kikun ese 21 yen o oni olohun oluwa si wa mo pada bo wa le li ofo ki wa e ati se te wa fin pe mi ni Naomi nigbati oluwa jeri ti mi olorun ko lo jeri ti ile be mu je ni egbese yin ke dide duro mi o mo bi ti o ngbe o ile Nigeria re oke oku lo wa ni wo wa tafadura yin sibi ta won mo ngbe wa daruko bi to ngbe ile Nigeria ile London ile America o ni gbe mi je o ni gbe awon mo mi je o ni gbe oko mi je o ye poruko Jesu e so de adura loruko Jesu loruko Jesu loruko Jesu emi mi mo ile bi ti mo gbe ile bi ti mo ko ni gbe mi je ko ni gbe mi je ko ni gbe aya mi je ko ni gbe aya mi je ko ni gbe omo mi je ko ni gbe omo mi je loruko Jesu ile o ni gbe oko mi je ko ni gbe omo mi je ile o ni gbe wa je loruko Jesu e so dada ko ni gbe wa je ile yo ni gbe mi je ko ni mu mi je ile ni gbe mi je loruko Jesu Jesu oluwa wa amen ohun ti bibeli wi ni pe ni toto oluwa yo fun wa ni eyi ti o dara psalm 82 psalm 85 verse 12 oni ni toto oluwa yo fun wa ni eyi ti o dara ile yo mu asukun re wa not su yi eyi ti o dara oluwa ma fi fun o amen Jesu lori le ti o ngbe lori le ti awon omo re ngbe won gba le to dara amen Jesu sheri ti ile ba mu asukun jade fun eniyan eyan gbori le a se rere ise eniyan a se rere amen e ka won yin mejeji soke oluwa boju wo mi lati oke wa ko tun le soro oluwa boju wo mi lati oke wa boju wo awon omo mi lati oke wa boju wo awon omo mi lati oke wa boju wo ise ranse mi lati oke wa boju wo ise ranse mi lati oke wa je ki ile bi ti mo ngbe je ki ile bi ti mo ngbe ile bi ti awon omo mi ngbe ile bi ti awon omo mi ngbe ibi to ni aya si ibi to ni aya si ibi to ni oko si ibi to ni oko si ibi to ti lo nkawe ibi to ti lo nkawe ibi to ti sise ibi to ti sise iwo ile be iwo ile be ba oro oluwa ba oro oluwa oya mu asukun jade mu asukun jade mu asukun jade mu ire jade mu ire jade mu ibukun jade ibukun jade mu oro jade mu oro jade mu itesiwaju jade itesiwaju jade mu igbeja jade mu igbeja jade e sa mi amen enikan o ti ni ibanuje popo nitori pe bi ta awon omo e wa o te ti so pe o ye e ma kora yin bo nle bi waju o ba se lo se bi eyin a se pada si sugbon oro jade latori pepe yin lo mo ba ile be soro ile gba oro oluwa lati oni lo awon omo yen ile yen ko san won amen Jesus oni awon ti gbagbo
lati rire oluwa ni le alai bi coronavirus to ba nfo ka akiri ni le ti an gbe ti awon mo wa gbe ko ni kan won. Ezekiel 34:27 wipe igi igbe yo so eso re e shami ile yo si ma mu asukun re wa gbogbo yin te o shami o den dara fun yin be o oni won wa le alafia ni ile won e so pe ma wa ni alafia ni ile ti mo gbe awon omo mi yo wa la alafia oko mi yo wa la alafia aya mi lo wa la alafia oni won si mo pe emi le oluwa nigba ti emi o se edidi ajaga ti emi o si gba won lowo awon ti o mu won si bi eru oluwa no fe ja edidi ajaga se mo ro edidi ajaga kini english pe mysterious bondage ajaga ti won de won tu fi edidi di yen ni pe ajaga yo ati se apa ase pari e pe ko ni se kini o ko si un to le it has been sealed gbogbo en te mo yi pe ajaga kon wa to je ke se rere lori ile bi ti en gbe e ma jade bo tabi awon mo e won wa nbi kan won o de se rere ise re o se rere edidi ajaga yen olorun fe ja mi jesu malika sotalirisa emi o si gbe igi okiki kan soke fun won ebi ki yo sirun won ni ile na mo e o shami money e bi o ni run eni le to ngbe ma mi jesu iyan ni ba ninu le to ngbe ma mi jesu oni be ni won ki yo ru itiju awon kefere mo oluwa fe ja edidi ajaga the seal of that yoke if it is ordinary yoke that hath no seal it can be easily broken but when a yoke has seal nigba ti ajaga ba ti ni edidi inu emi mo lo fe ja so se tan ba mi ja o ba mi ja ba mi ja o ba mi ja ide okukun taye fi de mi o ba mi ja ide okukun taye fi de mi o ba mi ja o ya ba mi ja o ba mi ja ba mi ja o ba mi ja ide okukun taye fi de mi o ba mi ja So pelu oruko Jesu ni oruko Jesu edidi ajaga edidi ajaga ti aye fi temi ti aye fi temi bi mo ti patewa ni oruko Jesu ni oruko Jesu ma ja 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 Kawo e mejeji soke mo wonu ipe olorun baba mi oladeyan agbara to nse lori oke yi edidi ajaga yen loruko jesu oya ko jabe yesu lowo lowo bayi edidi ajaga ninu aye oko ninu aye aya ninu aye awon mo to je o se rere bi o ti ri ami nla meje se loruko jesu oya ko ja ami loruko jesu oyanju amen amen gbogbo eyin iya to wa bi eyin foju soko omo o omo ti oro olorun ba bi egbo idada o ni adura ma nwo san kini mo wi omo ti oro olorun ba bi adura se kini o seri eje e fi oro olorun bu awon mo yin o ki adura le se kini o ko le sise e ma korin lo saye yin ki so oro olorun ni soki akoko ti lo omo lomo mi o omo mi mo somo oluya o omo lomo mi o omo mi mo somo oluya o omo lomo mi omo mi mo somo oluya o omo lomo mi omo mi mo
mo lo sile ni eni e kaabo sa eja joko e ba mi dupe lowo baba mi oladin lowo mama mi oladin ipe to ran ipe lowo ori to dara to ran ori ori oladin sun o ran mi bori kan ba sun o inu tin bi yin Daddy, from glory to glory in the name of Jesus, you will not be tired, you will not wither, mommy will not wither, your children will not wither. Climb womb from glory to glory. Again, Baba saw the schedule man dogun, kagbado akamalo. Esokwe dami si oluwa. Koko ron to move sonny shokini. Dami si oluwa. Oni dafidi. Only Kokodini Ogoji, Essay Ketala, Psalm 39, verse 13. Dami si, kemi liagbara, kemi koto loni yi, ati kemi koto shiala isi. Chentu kako bodada. Dami si, kemi koto liagbara, kemi koto loni yi, ati kemi koto shiala isi. Again, so talk of unwa, bo petiti, eni yoma ko la ye isa. Shubwa kini anfani, aye ti yo wa, ti yo ni agbara koto kuo. Kinyo ni agbara ni yikwe, ko sherere. Kinyo ko ni agbara ni yikwe, ko ni pa. Kinyo ko ni agbara ni yikwe, ko shia, shiyori. David yikwe adua, oluwa dami si. Opolopo, ha udasi. Elomi akoko, to ye ki ogwe, obujade. Akoko yen ademu lo lojiji a o dasi David gbadura yi Olorun de dasi laarin ogun laarin ija baba yen ma fowo rori ku ni igba to ma ku won tun fun ni wundi amoge pelu ogun to ja o tun gbagun pelu omoge ku ni pe ko ma se kini o ko ma mu oru mu adua e lo gba o e won to so oni verse psalm 64 ko le mo ko wa gba adua e pe o need pe oluwa se kini o dami si e je so fun yin coronavirus abi ki le npe gbogbo yin te n lo moto corolla e lo dajo fun mi mo fe ma lo mo ni lati gba adua fun moto corolla yin yen e le lo e ni anointing to ma gbe hallelujah now David gba adua Jerry, oh, God of Beru, top and four car, Kiri, Wamo, Colonel Shakini, Adamisi, Allah, Adam, Momisi, Ad, Ole, Commi, only Latima Beru. Psalm 64, verse 5, only one bad and one in your Jew, no, verse 64, verse 2, Moveka, 64, verse 2, only Pamima Lua, Lawa Imo, a coco, and when in your Buburu, Lawa Ruke Rudo, and one Nisha. Adua ti David gba niyan sa t'Olorun fi da si o ti o fi ku sogun o ni ku soju ogun o se mo pe aye oju ogun ni elomi de ja o ku sogun o ni ku sogun o oni kona ko gba won lowo awon eniyan buburu baba wa ti sala nipa awon eka awon eniyan buburu so lati oluwa dami si lowo won eni to oluwa dasi awon lo ma nje won mo eni to oluwa ba dasi ohun lo njere se owo re eni to oluwa ba dasi ohun lo ni iwe eri certificate e ohun lo ri lo ara kunrin kan lo wa nilo ibo London for 18 years koni iwe igbelu 18 years ni ojo ti paper yen ma jade won lo rin ni street London awon mo kekere kan won de ngba oki one day warakuni, one day muigi oki, one day formolori. Beni. One baro she lost hospital. Ibe lo ba donu ala keji o. O join ye goni, iwe e rie, iwe e gbe lue. E join ye lo de, e gota lufe ba lo. Mo ba do a fene ka, olu ayo da osi.
ẹni tó lu abá dá sí òun ló ṣe rere ilé tó kọ òun ló rí lò ọmọ tó bí òun ló ń jẹun ẹ ẹni kan bẹ lábẹ olúwa yóò dá ọ sí ó tún ní kí èmi kó lé agbára nínú ayé ọlọrun yóò sọ di alágbára ẹni tí ó bá ní agbára òun ló ní iṣẹ ara ẹ ọlọrun á sọ ẹ di ẹni tó ní iṣẹ ara ẹ ìwọ náà ní wàá jó lákòókò tó yẹ kó jí ṣẹrí ìlú èkó yìí ọpọlọpọ wà ń sìn irú ni à ní iṣẹ ara wa a wọlé lágo méjìlá a jí jáde lágo mẹrin ó lágbára ó yẹ kọlọ fún ọ ní agbára lọdún tó yẹ pé a fún ọ ní àìdíà àwọn bàbá wa ń gbàdúrà pé kọlọ kó fún wa ní àìdíà wọn sọ nínú ìjọ yìí new ideas invention ìwọ náà wàá gbélé iṣẹ kalẹ wàá bọ lọwọ pé bí ojí ojí mi sọ pé olúwa fún mi ní agbára àwọn tó ní agbára àwọn ló ń jẹun tó wù wọn àwọn ló ń wọṣọ tó wù wọn àwọn ló ní ipa nínú ayé àwọn tó ní agbára àwọn ni kì í ṣerú ẹgbẹ lórúkọ jésù bó ṣe wà nínú ọdún oṣù kẹta nìyí ọdún yìí fẹ́ wọ kọ́tà àkọ́kọ́ lórúkọ jésù wàá ṣe rere dáfídì gbàdúrà kásáre lọ gbàdúrà psalm 49 verse 15 psalm 49 15 ó ní ṣùgbọ́n ọlọ́run ni yóò ra ọkàn mi lọ́wọ́ ìsà òkú nítorí pé òun ṣe kí ni òun ó gbà mí psalm 72 verse 14 ó ní yóò ra ọkàn mi padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára iyebíye sì lè ẹ̀jẹ̀ wọn lójú rẹ̀ mo fẹ́ ká gbàdúrà pé olúwa dá mi sí ó gbàdúrà sọ pé olúwa dá mi sí má jẹ́ kán mú mi lọ ní agbede méjì ọjọ́ mi ẹ̀yin ìyá tó wà ń bí báyìí mo fẹ́ kẹ́ rí ire ọmọ yín àti ọmọ ọmọ yín àti bàbá ire wọn yóò ṣojú yín ohun tí o kójọ tí o fi àárọ̀ rẹ kójọ ìwọ ló máa jẹ́ lọ́jọ́ alẹ́ ẹ dìde dúró mi máa ní kú ṣáájú ìrìn ayé mi bàbá mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o mi máa ní kú ṣáájú ìrìn ayé mi bàbá mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o ìrìn ayé mi tètè bọ ìrìn ayé mi tètè dé mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o olúwa mi máa ní kú ṣáájú ìrìn ayé mi bàbá mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o ìrìn ayé mi tètè bọ ìrìn ayé mi tètè dé mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o ọmọ mi ò ní kú ṣáájú ògo rẹ láyé aya mi ò ní kú adúró ajẹun ọmọ o àmì jésù èmi náà ò ní kú ṣáájú ògo mi láyé bàbá mi àti màmá mi ò ní kú ṣáájú ìrìn ayé wọn o ìrìn ayé mi tètè bọ ìrìn ayé mi tètè wẹ̀dẹ̀ mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o mi máa ní kú ṣáájú ìrìn ayé mi bàbá orúkọ jésù o mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o ìrìn ayé mi tètè bọ ìrìn ayé mi tètè wẹ̀ mi máa ní kú ṣáájú ìrìn ayé mi o àkókò ti lọ ẹ gbàdúrà gbólóhùn mẹ́ta ẹ sọ pé olúwa dá mi sí má jẹ́ kí orí olórí kó gba ìṣe mi ṣe ó yẹ sọ́ di àdúrà bẹ́ẹ̀ lórúkọ jésù olúwa dá mi sí má jẹ́ kí orí olórí ó gba ìṣe mi ṣe dá mi sí olúwa jésù olúwa wa ẹ gbàdúrà yín dáadáa olúwa dá àwọn ọmọ mi sí olúwa dá àwọn ọmọ mi sí jẹ́ kí wọ́n ṣe rere lákòókò jẹ́ kí wọ́n ṣe rere lákòókò olúwa jẹ́ kí àwọn mi ó ṣe rere lákòókò olúwa jẹ́ kí àwọn ó yá sọ́ di àdúrà lórúkọ jésù ẹ gbàdúrà dáadáa olúwa dá àwọn ọmọ mi sí jẹ́ kí wọ́n ṣe rere lákòókò jésù olúwa wa amen ẹ kọ́ni kó porúkọ jésù wá dé gbà sọ pé olúwa olúwa dá aya mi sí dá aya mi sí ìwọ tó báyìí náà bí dá àwọn òbí mi sí dá àwọn òbí mi sí ipò wọn
Majo Shofo, your joy, yeah, your joy, Majo Wabiti, your joy, ya one moment. Oh, yeah, Poruka, yes, I saw that. Oh, you are Tabisi, Daya, Missy, now, Mamisi, he put me Majo Shofo, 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 Majo Jesus, Oluwa, Jesus, I'm making a bad caro. Oluwa, Jack, you need parere. Oluwa, Jack, you need parere. Kitoko, laye, Kitoko, laye. Jack, come up, Kwani, come wasi, aye. Jack, come up, Kwani, come wasi, aye. So, Jack, John Debo. Oh yeah, Poruko, Jesus. Oluwa, Jack, you need parere. Kitoko, laye. Kitoko, laye. Oluwa, Jack, you need parere. Dua, Jesu, Oluwa wa. Adua keji. So pe majemu. Majemu. Tabi agbara. Tabi agbara. Toba fe mu mi lo. Toba fe mu mi lo. Saju akoko mi. Saju akoko mi. Majemu yi. Majemu yi. Agbara yi. Agbara yi. Loruko Jesu. Oye joku, loruko Jesu. E ma joko. E ma joko. E ma joko. E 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 joko. To ba ri pe ala kon deru be ma jade bo Danieli ori kerin ese karun mo la ala kan o deru ba mi o pa lo so o na un la ala o deru o la ala to deru ba e o te le ba ni so. I want to thank God for the life of my father in the Lord. Baba mi Olade, Lord o baba loruko Jesus agba yo ma de otun si. One Wednesday mo tin gbadan mo la ala kan alaye deru ba mi eru ba mi mo be se ngba mo ngba do yen bi mo de se interview fun baba lo bi mo se interview fun baba lo baba kon duro ni won de so fun ni debo this prayer point won de fun mi prayer point se pe go and take the bulletin topic ala to nderu ba mi ni baba fun mi lojo yen dadi mo se ri segun ni yen o e o mo gan baba o ba mi so mi o de so fun disin se ri ti ala ba nderu ba o ori oke yi ori oke to ngbe ogun ala buburu mi ni mi o fe mo ala yen ala to ba yan so tabi to ba yan so tabi ton bo so loni orun yo gbe mi ni akoko ta man se lojo meta yen ipade ala yen e ma ma paje o e ma paje o elomi ti lala ni January ni February o mura o ni osu keta ile o se kini o lohun lugo side koni wa si mu se 77 oni agbara to gbe agbara lami 77 e ba mi ka oni ki yo wa si imuse ki yo si duro 77 e so pe 77 ki yo wa si imuse ki yo si duro be loluwa wi iwe wo niyan e mo woli ni mo mo ke Isaiah 77 ni to ba ti la la ko to deru be wa ko ni 77 o ya gbe mi ki yo wa si imuse eno ko soke and you go ala buburu gogo ala buburu so deruba mi to deruba mi oruko Jesus oruko Jesus ki yo wa si imuse yo wa si ki yo duro yo duro nipa gbere je Jesus nipa gbere je Jesus mo fagile wa lai mo fagile wa oruko Jesus oruko Jesus mo fagile mo fagile ha Jesus fagile ha Jesus fagile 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 mo fagile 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 amen. Amen. So ile ya dura mi o be keru obo e mo ma lo le pelu ifokanbale. No we si waju pepe yi. Olorun pe baba mi Oladeyan. Olorun ri oke clam to ngogun mi. Ala buburu to nderu ba yen loruko Jesus orun ko gbe mi. Ah, Jesus. Awon kan to je pe won ma la la ibi, won de n wa igba, won reti igba ti ala yen ma se. Won ni mo ti la la, won de n reti
lo su yi ala yen ki o wa si mo se ah yesu ala iku ojiji ala pe won gbe ni eni kon no be si lara pe won gbe omo won jo mo gbe won jo mo gbe o won ji gbe olopa mu o o la la yen lojiji looto ko to dele olopa ti wa mu omo e won tilekun mo otalago akalagodo mo ile won o ba pe mi pastor ala to won la yen ma de ti se mo gbadura loruko jesus ala bi ala ikoro ala jamba ala iku ki o wa si musha ami yesu o po lo wa laye ami loruko ti baba ati ti omo ati ti emi mo jesu oluwa wa ami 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 loruko jesu o yanju e pa ti won la fo jesu ti o ba wa bi ni asale yi to fe ki osu keta yi ko san this first quarter of the year o de fe se rere ko to ko laye sugbon o ti fi aye e fu jesu jo afani la ni o ya ma sabo ni waju pe ko mo fe sare gbadura fun bibeli wi pe ni yara yin ku lodo mi e o le se ohun kan jade mo mo fe gbadura fun lori pe pe Ewawo wa fi aye re fun Jesu Ewawo gba la to saye itire Hey Kia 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 ma wo ni tu wa legbe Aha ma boya e pa ta fun Jesu bo se boya Aha Ewawo gba la to saye itire re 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 Esare wa Ewawo agbara ti o mu wa duro titi di opin ko lu a ko fi fun wa gbogbo eyin ti e pa lorun oladiyun olorun ke clamo de ba da ma jemu te si fe sun eje yin pelu ju atayo e ma mu eje yin bo eje ti mo je mo fa yo san o oluwa se rere fun mi eh eleru ni oluwa se rere eje ti mo je mo fa yo san o oluwa se rere e jo da eh eleru ni oluwa se rere fun mo fa yo san mo fi jo san o oluwa se rere fun mi baba mi ma eleru ni oluwa se rere fun eje ti mo je mo fa yo san o oluwa se rere kia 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 ijo eleru ni oluwa se rere mo pe mi wa o papa wa mo pe mo pe mi wa o papa wa ko eh jo dada o bi mi mo wa ko pe mi o mo fi fun eta lopo e sha da igbo pe mi mo fi fun eta lopo bi e tin jeje te sin sun eje yin loruko jesu la ko tewo gba eje yin ko ye eje yin si mimo tori pe o sun eje re ko ri anugba iyanu ti e to nreti losu yi ko gba loruko jesu ogo ni foruko olorun wa jesu oluwa wa ti a ba nwa lori ero alatagba o ya ma sun eje yin si number yen mo fe ka fun olorun ni ore to yato ore kini mo pe o e soro eni ni osu kini osu keta ojo kini ni roke yi e fun olorun lore ore to ti kunu tele yi pada fun olorun ore to da ti awon akorin ba tin fun wa lorin tayo tayo e dide duro an lo le niyan o e ma fi oran yen sile pelu ju atayo tori pe wo le eri kan boya owo bi mo se se owo bi mo se uwa owo bi mo se so o sha toju bi lo toju owo owo bi mo se uwa owo bi mo se se owo bi mo se sora o sha toju mi lo toju awon olope da owo bi mo se se owo bi mo se uwa jesu owo bi mo se soro o sha toju mi lo toju owo owo bi mo se owo bi mo se se owo bi mo se soro o sha toju mi lo toju o mi adua eda gbogbo eyan lo mi adua eno mi adua yin soke amora wa be amora wa awa to mi adura nje fun loroke yi amen enikan
o se se igbeyawo ni bo se nfa bo lowo awo de bo sile lowo e o de se kini o fo o wa gi ese won gbe ese yen ka akiri ko si bi ton gbe de ese yo san o wa de gba da ijina be ni odun meta won gbe kiri inu pade adura ba lo wa o bo mi esoke o de gbe omi yen soke bi won se gbadura ase wonu omi o tu omi sori ese o o fa yen jade ko li ese o lo ba eyan meta awon to fuwo suwo po ton se lese kese oju bi ti ego ti mu lese o mu awon na meta ta o won ba be si ranse ti pe ko jo o o ni mi o se kankan fun yin mi o se kankan won ni jo won ni jo o ba lenu o ba mo rin senu emi ko lo pa o ota mi lo para re emi ko lo pa o ota mi lo para re ibi to ti rojo mi kiri le mi mi mo ti pa emi ko pa o ota mi lo para re emi ko lo pa o fe korin na e je kan ko o je na mi esoke ko mo ko emi mi mo ti pa emi ko lo pa o ota mi lo para re emi ko lo pa o ota mi lo para re ibi to ti rojo mi kiri emi mi mo ti pa amen sori emi adura yi o fe di omi back to sender to ba mu omi yi to ba ni nkan to ro sinu aye loju orun loju ala a fo jade a pada sibi to ti to ba da sinu ile re ise oku to ba wa be a fo jade a pada sibi to ti ani olorun ayo baba lola olorun ladiyan ohun re nbe lori omi pupo omi re so ara ohun re faji kedari ya no to faji kedari le ba loni ya ohun oluwa wonu mi mi lo sodo mi agbara so mi do mi ase mo pa ni ase ororo ati omi ti egbe soke document to gbe soke mantu to no soke ase agbara ti be nu owo lodumare ti n da ibi pada sori onibi o ya ko wo nu re lo mo ya mi kuro lara omi mo sodo mi yana ko do mi yana ase to wa no mi suluamu to gbe isan mi ko wo nu mi lo ofa ku yen bo ti no ko chade ile omo re ko gba ina je ogo re ko gba ina re o ti ri be jesu oluwa wa e joko e ma ti gbo mi e se omi yen e se omi yen ni mo so agbara to wa nu eje Jesu ti ma nle coronavirus sonu o ya wonu omi agbara ti ma nre bi sonu to wa nu eje Jesu to je pe ko si ona ti coronavirus ma gba wa to ma le fi wole agbara eje Jesu o ya wonu omi amen Jesu gbogbo eni to ri ami nla se coronavirus ni wonu aye e amen Jesu oni mu awon omo wa oni mu oko wa oni mu aya wa ko mu ni idile wa wa Jesu Oluwa wa ande loruko Jesu o ya mu die bayin ko so pe mo je aje sara to wa nu eje Jesu against coronavirus loruko Jesu coronavirus o ni raye laye mi ma loruko Jesu o ya gba bu si owo e ko mu mu ko fi pa oju e fi pa oju e fi pa oju e fi pa oju e gbagbe medical to fi se fi Angelina agba dada bomi si dada oya mo so pe eje Jesu ya wonu aye mi wonu aye yawo mi wonu aye omo mi o ni ni corona o se mo like okunrin to wa nbe o tu bu sori eh eh God bless you baba 60 o ya fi sori e dada gbagbe orin to te lo se ni bomi si amingo to fi se gbogbo ya da si eh ya fi pa owo e coronavirus o ni wonu ara mi ajesara le ma nje o se ma mi o ya tu fi sese ara mi ma ko coronavirus ya ma so be ara iyawo mi ma ko ara omo mi omo mi ma ko o je gba daada ajesara ma ni
doctor ni fowo fese ojo emi le lo fe fowo fese o je domi adua si o ya soda da fi soda ko mo na pass o ni woju mi o ni wo mu mi o ni we ti mi eh e ma lo kiss eni eleni leyin o e ma lo kiss awon lo so tori awon lo ko kakiri bayi o ya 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 busi busi bomi si bomi si bomi si ki je pe ko lo se blow job wa ko corona virus nbe bayi eh eh o ya ya bomi si bomi so ire e boju e eh eh go follow o se ba mi si dada Jesu oluwa wa ba se je aje sara against corona virus ko ni wonu aye wa loruko Jesu ibi to ye kan nikan ti sami la ni loruko Jesu ko ni wonu aye wa a ni ba won kuku owo owo aje kale arun ko ni won Nigeria ko ni won Africa yo ye wa kare o ti ri be ko yi pada Jesu agbara wa ki lo sele lojo Wednesday anointing for enlargement ojo Thursday nko anointing for ojo Friday nko oni soji wo lo nbo pastor Leke Sanusi o ya dide le kan si gbogbo eni to ba ri ami nla se nu osun o jeri nla mo tu so le kan si loruko Jesu wa jeri nla ah baba debo wa sun yin lagbara oluwa da mi si eni t'olorun ba da si lo wa laye o ton ba ti teyan ba ti lo ba rest in peace adura o kin gba o mo gbadura fun idile kan olorun ko da o si okay boya o fe yen gbogbo omo t'olorun fun enu idile yin oruko Jesu oluwa da won si awon omo mo wa oluwa da wa si ise iranse clan oluwa da si idile iwo to nsame oluwa da o si loruko Jesu olorun da o si o won ni gbe esin o ni gbo mo si yo ye wa kale nje ori ofe Jesu kisi oluwa wa ife mi ma ti olorun dapo ti awon eyan mi ma ko so kale bi adaba ko mo ba gbogbo wa gbe lai ati lai lai loruko Jesu temi dayo le meta o temi dayo temi dayo shamila hallelujah mo wo awon to nji antem wo ni bo se mo lo block ele o ya soju n bayi emi ni ma si waju wa ninu olorire olorire emi ni ma si waju wa baba o